With your husband. Show me your husband. Like Sango boy and dirty boy. Oh, ni jeyan ko ni ra gba fún ẹ. Mo gbe ede be ni o. Láti join 13 di star. Kí mo wá. Mo fi wèrè pa. Ó ní wá be de òun lọ́fẹ̀ẹ́ mi yero oke wọn la lọ mi mo bill ẹ. Àwọn chat ẹ mo ma bill yin. You see me you hug dirty boy o. Do you remember you hug me? So rántí ìjọ́ tó kí tó rí mi. Tabati I fẹ́yàn kan ló fẹ́ fẹ́yàn kan body. You will be say you enter my DM. Laide Bakare, you enter my DM, they beg me, ma send my WhatsApp number. I go post everything. I tell me go meet my manager. Wait, you want follow me talk? Ogbe body wa, ogbe enu wa, ogbe oyan wa, mi ogbe enu si ni. Kí ló ṣẹlẹ̀? So wine, na me they call dirty boy. Dirty boy wey dey beg for DM. Hey now. Do you remember that dirty boy from Songo where you dey beg for DM? Say make it come your birthday, make it come your event. Mo fi call body. Hello. Star don't beg to shine. Good darling, star lawa. Shombo, I do music for a living, mo fi go. I'm born to be a hero. O le ma fi mi call body ọmọ oró ni mi. Rántí o. Ẹ mọ̀ ko ta en ṣe o. Kí lẹ ti jẹ nu ayé. Ṣé en wine ni, ẹ̀yin fòbò ṣe promo, fòbò ṣe tutu. Adopo.com. Ṣé ń wá ẹ̀rìn? Kò dáadáa sẹ́tàn tó ń kan Laide Bakare màámi. Èso lè kọ́lé ti Jésù dáhàmọ̀ kan mú ẹ̀mọ̀ ẹ̀kan gbé ẹ débẹ̀. Kòkò tó àmẹ́mẹ́mẹ́ o. Wèrè olórin, I just love you. I love your style. I love everything about you. Keep it up. Ọlọ́run àtúbọ̀ máa gbọ́ owó ẹ̀ sókè. Me, I like your style, oh. I like your style, oh. And you must be part of my housewarming ceremony. We are together. We are together. One love. Mami no worry na mo ṣe pẹ̀lú yín àjọ máa ṣe pọ̀ náà ni. Ṣẹ́kí ṣe bísàbísà ṣẹ́kọ́ tó ṣe rí ẹ. Me for Instagram o, I go cast am. Laide Bakare, gbogbo message tẹ message mi. Gbogbo ẹni ma cast. May you know, ẹ gbádùn. Àwa náà ma fi gbádùn. All the